bí mo bá báre ajé pàdé tí wọn ò sì rẹ́mi lò kí wá ní kúrí ajé ọ̀hún. Ẹ̀mí lójú oríire ò pé láìsí ire àìkú parí ìwà. Lónìí ọjọ́ ajé, mo fẹ́ kó o fún mi lọ́rọ̀ ìwọ orí mi. Ṣùgbọ́n tó o bá fún mi lọ́rọ̀ tán, má ṣàì fún mi ní baálẹ̀ rẹ̀ tí ń ṣe ire àìkú. Orógbó rèé, elédùà jẹ́ ń gbó kí n tọ́, kẹ́mi mi ó lè rere iṣẹ́ ọwọ́ mi jẹ fọ́jọ́ gígùn. Níbi mo ti ń wá ohun tí n ó tì bẹnu kí n má pàdé èyí tí ó fi mi lánu. Èmi ti rí tajé ṣe lọ́sẹ̀ yìí o. Owó dé, ìṣẹ́ yàgò, mo ti dolóríire láwùjọ àwọn ènìyàn. Nítorí ire ni tèmi, ire ni tàwa lọ́jọ́ gbogbo. Àṣẹ Ìdùmarè. Ọjọ́ òní, ọjọ́ ajé tòótọ́ ni ó jẹ́ fún gbogbo ẹni ń ṣiṣẹ́ ajé. Nítorí náà, gbéra ńlẹ̀, dìde ó lọ nawọ́ májé tirẹ̀. Èmi ti f'Olódùmarè sí ọ o. A kì í sí gbójúlé elédùà kẹ́rù ó tún bá ni. Bàbá ń bẹ lẹ́yìn rẹ digbí, ìwọ ò lè tẹ́. Àní o gbéra ńlẹ̀, òwúrọ̀ lọ́jọ́, wàá ṣeré.